Hello, talo ambe kasan. Hello. E seun sir, oruko yin ati bi te tin pe. Eh, e seun e kaabo sori eto. Hello. Hello, an gbo yin. Hello, mo gbo yin, e seun pupo, mo dupe o. Ta lo se pataki ju ninu ewosan? Hello, ta lo wa nbe? E ka san oruko yin ati bi te tin pe. Bin tin laye lati pe akasa. Oye ba da si. Ibeere ta beere naa ni wipe ta lo se pataki ju nile ewosan? Ta lo se pataki ju ni hospital? Oda. Nkan teyin so ni pe awon to n toju eyan nibe lo se pataki ju. Oya, e seun. Ta lẹni tó ṣe pàtàkì jù nílé ìwòsàn? Hello, ta ló wà ń bẹ̀? Ẹ káàsán o. Obìnrin àkọ́kọ́ tí ó pè sórí ètò lónìí. Ìyá Ọpẹ́yẹmí, ìyá mi láti Lúgbe. Ẹ̀sànú, ẹ ṣeun. Àmì o, ẹ ṣeun. Ó yẹ bá a dáhùn béèrè tá a béèrè.